Mbadele arolu o, mbadele arolu, mbadele arolu o, mbadele arolu. Ojoloro tí ó dá, ojoloro tí ó dá o, mbadele arolu. Fatima ọmọ Òkè Ìbàdàn, ọmọ Òkè Ìbàdàn, mo ní kó wọlé mi dè mí o, ọmọ Òkè Ìbàdàn. Wá bá mi kí a mọ́ bí ọjọ́ òrékelé wà rẹwà lóbìnrin ni Fatima mọ̀ pé Adéwùmí tí ń sọjọ́bí lónìí mo wá kí o kórí jẹ́ òpẹ́ láyé o alámọ̀ pé ṣe ń bẹ́ ń lé ní àbúrò dé o Adéwùmí mo ní kó gbéra ńlẹ̀ kó dìde mo ní kó ọmọ gbọ́wé ìrìn ọ̀rọ̀ lẹ́nu èmi gangan Adéọlá ọkọ làwọn ló gbé mi wá bí o òun ló gbé ń wá òun ló ní wá kí ọ ó ní ẹ̀kọ́ ní akéwì dákun mọ́ ọ̀bọ̀ wá bá mi kí dákun wá bá mi kí ẹni retí ń sọjọ́ bí lónìí Fatima ogún ọdún o mọ̀mọ́ kú ìyẹ́dún àṣẹ ìsàmọ́dún nínú owó nínú ọlá nínú àìkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ láwùjọ ọmọ wa ní Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjẹgbín yóò ọmọ àjẹgbín jẹ̀ka ọ̀fọ́rì mu Ìbàdàn fèsì ọ̀rọ̀ ẹ̀ ò gbọ́ Fatima mẹ́bí wọn náà ni mò ń kí lọ́wọ́ àmọ́ pé mọ́ gbọ́ o Adéwùmí mo pé mọ́ gbọ́ dídùn ẹnu mi kórí wá dákun kó jẹ́ ògbó bí olúgbógbó tí í gbó kórí wá dákun kó jẹ́ ògbó bí olúgbógbó tí ń gbó láyé ìwọ oníròhùn gbé sọnù bí ò ṣe bí ọmọ ìláyà aláwòrán bí ò wá níjẹ́ òkánjú kú ìwọ tó sọdún èyí ló ṣe tẹ̀mí ìyó mo ní orógbó wá lónìí ògbó sáyé obì lónìí obì kú dànù jàre òní dààmú láyé tó wá ò wá ní bọ́mọ aláyé fọwọ́ tì gbogbo bí ò bá ń dé Elédùmarè a máa fún ọ ṣe ni òní kú ní kékeré o mà ní mọ̀ bánújẹ́ òní mọ̀ àìsàn láyé tó wá ọmọ aráyè onírí ọmú ọmọ aráyè oníwá gbọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà rẹ orí rẹ ní burú ìṣẹ̀dá rẹ̀ mọ̀mọ́ nígbà bọ́dé ikú mọ̀mọ́ níjà ọgbà lọ́wọ́ àwa gbogbo ohun tó bá fọ́ rẹ̀ bà ire ni yóò mọ̀ já sí òní kọ́jú lólé ayé o mọ̀mọ́ ní tẹnu gbóbi ọ̀wọ́ ọjà rẹ̀ ọmọ aráyè onírí ọ̀fẹ́ pàtógótógó lágbára lọ́wọ́ lọ́rùn ọba Adéọlá ọ̀kan làwọn lónìí wá bóun kí ó nínú rẹ̀ o aláyè rẹ̀ ẹni bí ẹni èèyàn bí èèyàn tí ń sọjọ́ bí lò ní gọ̀ọ̀gọ̀ ni ó lò ní báwọn ṣubú káàkiri ilé ó lò ní báwọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́ ó lò ní kánjú kú ó tún wá lò ní báwọn fò sí lògbàlagbà lọ́wọ́ Ọlọ́run ọba ó ní gbogbo ohun tó bá dáwọ́lé mọ́wọ́tá ní ilé ayé o ní ilé ayé ni yóò mọ̀ yọrí sí rere lágbà Ọlọ́run ọba dání mọ́ gbàgbé ẹni ẹ̀wà mọ́ bí ọjọ́ o àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin ọmọ kan bí 1 mílíọ̀n ẹgbàágbèje lórí ọmọ Fatima lónìí mo wá bá ọ lálejò owó wá ọ wá ọ̀làwọ̀ ọ wá ire gbogbo kó wá fi lè rẹ̀ ṣe gbé ó yẹ ẹ bá ń pè é kórì rẹ̀ ó wò ó ẹ bá ń pè é kórì rẹ̀ ó dìde ẹ bá ń pamọ́ lẹ́wà obìnrin òrékè lẹ́wà obìnrin àmọ́ pé sani ajíbẹ̀wà obìnrin arẹwà lóbìnrin ni àpọ́nbẹ́porí arẹwà lójú gbogbo ọkùnrin ni ẹni ọkùnrin wòwòwò tí wọ́n padà sẹ́yìn o ẹni akọni kò lọ́nà tó ní o tó ní bẹ́lẹ̀ yóò bá lè jáyé ni a sì jálè ẹni ni àwòtúnwò obìnrin ni ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí ègbin ni òkú ọdún òmùmọ̀ kó àṣeyẹ ó yẹ wá jẹ́ ń bá ọdẹnulé àwọn bàbá tó bí ọlọ́mọ Ìbàdàn sani ìṣẹ̀lẹ̀ o Ìbàdàn sani ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ó yẹ jẹ́ àkóríkì bàbá tó bí ọlọ́mọ gangan mọ̀mọ́ ńlẹ́ ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjẹgbíjẹ karahun máa fi karahun fọ́ọ̀rẹ́ mu ọmọ àgbọ̀ sásá ogun mọ̀mọ́ sá ń àgbéyàyà ogun mọ̀mọ́ ìyá àdúró kárakára lójú ogun Ìbàdàn kúure Ìbàdàn bèrè kí o tó wọ̀ torí ibẹ̀ ló lè ti ń gbé jáde olóhùn gangan ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ mọ̀mọ́ ńlẹ́ ọmọ Ìbàdàn ìlú Òjó ìlú Àjàyí ìlú Ìbíkúnlé ìlú Ògúnmọ́lá olódògbò kẹrìndí lójú ogun ọwọ́ ṣòkòtò kẹmẹrẹ bí ìjà àkíwáyé ká má larùn kan lára ìjà gbóró larùn Ìbàdàn bébí ìjà òun lẹjà títí tẹ̀fi gbà àwọn Yorùbá kalẹ̀ lọ́wọ́ ogun Fúlàní ń tápà lọ́jọ́ jọ́sí o tẹ́ẹ̀fi gbà àwọn Yorùbá kalẹ̀ lọ́wọ́ ogun Fúlàní ń tápà lọ́jọ́ jọ́sí o ẹ̀yin lọ́mọ Olúpìmọ̀dé sọ́bọ̀yọ̀kẹ́ ọmọ àríkèyàn gbọ̀ngàn òjò láàárọ̀ miwẹ̀ ńlẹ̀ àrólú owó ọmọ Fẹ́mi Òjọ́tọ́yà ẹ mọ̀ ṣe gbé mi fọ́yà bébí ké mi wá di kí àmọ̀ṣẹ́ yọ̀mọ̀ ní kí ẹ̀yìn gẹ̀dẹ̀ egun di mẹ́fà lè kó lé èmi ní ṣe tóbi yóò máa wo bàtà di mẹ́fà nígbà alẹ́ kí ni
ṣe tóbìnrin ò máa wo ẹ̀wù di mẹ́fà mo lù gbogbogbogbogbò ẹ̀wà ṣẹ́gungun bó sì lù ká ní lára bí àjèrè tó máa ń sọ pé Ìbàdàn tí ó gbójú lówó èyí fún wọn wípé tí bàbá ti yín ló kó bàbá wọn lẹ́rú lójú ogun ọmọ agbágìmọ̀lẹ̀ ti béèrè jẹ mọ̀mọ́ ńlẹ́ ara Olúyọ̀lé o òkú ọdún Fatima òmùmọ̀ kó àṣeyẹ happy birthday to you o Fatima mọ̀ pé Adéwùmí tí ń sọjọ́ ìbí lónìí mo wá kí kó lè jẹ́ òpẹ́ láyé kó dàgbà kó dògbó lágbára lọ́wọ́ lọ́rùn ọba ǹjẹ́ tó bá ní ta ní nǹkan yẹ̀wì kí ọ̀la tẹ̀kan mọ̀ pé Adésínà lèmi jẹ́ Abíbọ́lá ìtara ẹ̀fẹ̀ àkànní akéwì àgbáyé.